àkíyèsí pàtàkì fún gbogbo ọmọ bíbí ìlú Ìwó. Lákọ̀ọ́kọ́ kí n tó máa lọ, orúkọ mi ò yí padà, orúkọ mi ni tí gbogbo ayé mọ̀ mí sí náà ni ojúlówó ọmọ Yorùbá. Àkíyèsí pàtàkì mo fẹ́ pe gbogbo àwa ọmọ bíbí ìlú Ìwó sí, àwa tá a wà nílé àtàwa tá a wà lẹ́yìn odi. Lákọ̀ọ́kọ́ kí n tó máa lọ, mo ṣàdúrà fún gbogbo ọmọ bíbí ìlú Ìwó pátápátá níbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáńlá ayé. N ò ní fi òkú ẹnìkọ̀ọ̀kan yín ránṣẹ́ sílé o, n ò sì ní gbé yín wálé torí àìsàn. Ẹsẹ̀ ara yín tẹ́ ẹ fi lọ, ẹ̀mí yín tẹ́ ẹ mú lọ ibi tẹ́ ẹ lọ láti lọ wá oúnjẹ òòjọ́, pẹ̀lú ògo Ọlọ́run náà lẹ́ẹ̀ mú padà wálé pẹ̀lú èrè tó pọ̀. Wọ́n á fàsìkò ṣàdúrà fún bàbá wa ọba Olúwo tilẹ̀ Ìwó náà, Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá yìí ogun. Bákan náà mo ṣàdúrà fún gbogbo àwọn bàbá wa ìṣọ̀kan mùsùlùmí ní Ìwó. Gbogbo tí ń jẹ́ ìṣọ̀kan mùsùlùmí pátá a kí yín o. Mo kí gbogbo Ìwó board of trustee tó bẹ̀rẹ̀ látòrí bàbá wa Láì Olúròdé, bàbá wa Jíire Àyìnlá, Honorable Ẹ̀mílójú àti gbogbo tí ń jẹ́ Ìwó board of trustee pátápátá a kí gbogbo yín o. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run ẹ̀ ní ṣìṣe o. Tẹ̀síwájú ọmọ gbá yín o. A mọ rírì ìgbìyànjú yín lórí tẹ̀síwájú o. Ojú ò ní tì yín. Gbogbo ẹ̀yin ọmọ Ìwó káàkiri àgbáńlá ayé, nǹkan kan mo fẹ́ ká jọ gbé yẹ̀wò. Ẹ rí i pé wàhálà ìdààmú tó bá Ìwó lórí ọ̀rọ̀ páàsì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọjọ́ ti pẹ́. Kì í sì pé Ìwó láǹfààní ṣùgbọ́n àsìkò tá a láǹfààní sí kọ́lọ́ ọba kó ṣàṣàánú wa. Ọ̀pọ̀lọ́ ń tọrọ bá débi òrù, wọ́n ní ká fò ó. Gbogbo ẹni tẹ́ bá jẹ́ ọmọ bíbí ìlú Ìwó, ibi mo kí ọ̀rọ̀ Ọlọ́run yóò ti yé yín. Ẹ̀pọ̀ ọmọdé làwa ṣùgbọ́n wọ́n ní bọ́mọdé ò bá bá tán yóò bá àrọ́bá sì ní bàbá àtàn ni. Ní tá à ń sọ yé gbogbo èèyàn, òun kálukú ní ọ̀kẹ́sàn sí ọwọ́ rẹ̀. Ìwó ọba ti ga gbogbo àwọn ipò tá à ń sọ yìí, àwọn ipò ńláńlá Ìwó ti láǹfààní sí rí. Ìwó ò ṣe gómìnà rí ṣùgbọ́n Ìwó láǹfààní sáwọn ipò ńláńlá rí. Ìwó náà ti ṣe mínísítà rí, gbogbo àpò ńláńlá. Ṣùgbọ́n àwọn tí wọ́n jọ mọ Ìwó tí wọ́n ṣe nígbà náà, kí ni wọ́n fi ipò yìí, kí ni wọ́n fi mú wá sílùú Ìwó? Mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ mọ̀ dájú ní tí mo ń sọ kékeré wá, mo fẹ́ fi tàbùkù ẹnìkan àbí fi yẹpẹrẹ ẹbí kan àbí bú àwọn kan, mo fọlọ́run bá búra. Ṣùgbọ́n láti fi ṣe ìtanijí fún gbogbo àwọn ọmọ Ìwó tá a bá láǹfààní àti wà ní ààyè tó ga, ipò tó ga lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé àbámọ̀ ní ẹgbẹ̀yìn ọ̀rọ̀ tó bá padà yà yóò padà dùn wá bí ṣe ń dùn àwọn kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Pé ìgbà tí mo sì wà ń pò báyìí, tí n bá ṣe nǹkan báyìí sí Ìwó mọ̀mọ́ rántí mi sí dáadáa báyìí bí ṣe ń dùn àwọn kan lọ́wọ́ ló jẹ́ ń sọ̀rọ̀ yìí. Ọmọ Ìwó ṣe mínísítà rí lẹ́yìn ipò gómìnà nìkan. Ó sì tẹ̀ wá lọ́wọ́ tán ló kù. Ṣùgbọ́n inú tá a gbọ́ náà ni pé ọmọ Ìwó náà ló ṣe tánà di ọmọ Ìwó. Eléhùn ó hàn sí àwọn tó ṣe, ó sì hàn sọ́ba Elédùà, ó sì ẹ̀yìn tí wọ́n ti fún tí ò débẹ̀ lábala abẹ́hùn. Ṣùgbọ́n tá a fẹ́ kí lọ́nà sí ni pé àlọ́ ti lọ, ìǹtọ́ lọ ti lọ, ìǹtà ń sọ lọ́wọ́lọ́wọ́ nìsín. Ẹ̀yin ọmọ Ìwó, ǹjẹ́ lẹ mọ̀ pé ilé ẹ̀kọ́ gíga tó olùkọ́ni tó wà nílùú Ìwó tó jẹ́ tìjọba àpapọ̀ tí wọ́n gbé wáyé, òun náà ìbá tún bọ́ máa lọ́wọ́ tí ì bá ṣe pé àwọn bíbí ìlú Ìwó wọ́n dúró lórí ẹsẹ̀ wọn. Àtún wá lọ́ba tẹ́pọ̀ náà tó wá dúró pé àníṣe ó nífẹ̀ẹ́ ìlú ẹ̀, ìlú ìgbọ́dọ̀ ga ni, ìlú ìgbọ́dọ̀ ga ni, ìlú ìgbọ́dọ̀ ga ni. Yorùbá bọ̀ wọn lára ní gbáraga. Tẹ́ ẹ bá sọ pé bàbá Olúwo tilẹ̀ Ìwó ń sọ̀rọ̀ tí fi ń yin ìlú Ìwó, tí fi ń gbé Ìwó ga, tí ń gbé Ìwó síwájú. Ẹ̀yin náà sọ̀tàn lóyún kẹ́mọ́ ìfà lóyún sẹ́yìn. Nínú tó nífẹ̀ẹ́ Ìwó lọ́wọ́lọ́wọ́, tó nífẹ̀ẹ́ ìlú Ìwó lọ́wọ́lọ́wọ́ ìtẹ́mi mọ̀, tó nífẹ̀ẹ́ ìlú Ìwó, ìmọ̀ bó ṣe lọ́dọ̀ ti yín o. Kò sẹ́ni tó nífẹ̀ẹ́ ìlú Ìwó bí ọba Abdulrasheed Adéwálé Àkànbí Olúfẹ́milóyè Tẹ̀lúwà. Ẹ pé kí nìdí? Ìdí ni wípé ọ̀nà alábala méjì tí wọ́n fẹ́ gbé wá fún àyè. Tó bá jẹ́ pé ọba yìí ìdàgbàsókè ìlú ọkọ̀ tóbi lẹ́mìí rẹ̀, ó ṣeéṣe kó ti gba àwọn àbẹ̀tẹ́lẹ̀ kan pé ẹ bá ṣe mọ́ ṣe jàre bá ń kówó látàrí ìgbésẹ̀ kan tá a gbọ́ páwọn kan ń gbé pé ọ̀nà yìí tí wọ́n bá ṣe yóò kó bá wa, yóò kọlù wá. Ọ̀rọ̀ táwọn sọ àwọn akọ́ lọ́rọ̀ ti tóbi jù. Kí ni ń tóbi?
nínú tó ba Yorùbá jẹ́ ni pé wọ́n ò fi òdodo sábẹ́ ahọ́n, ẹ wá máa purọ́ fúnra yín, ẹ ní lè sòdodo fúnra yín. Ebi ń tó sọ bàbá ọba Olúwo tilẹ̀ wò tó sọ wọ́n di ọ̀tá ọ̀pọ̀lọpọ̀ nù. Irú ọ̀rọ̀ báyìí máa ń sọ ń ta èèyàn máa ń ṣe sábẹ́ ahọ́n ni òdodo, kéèyàn ṣẹ́ òdodo sábẹ́ ahọ́n ká máa parọ́ fúnra wa. Ẹ̀yin bí ìlú Ìwó ní tèmi kìlọ̀ ń bẹ̀ ni pé bóò láti sọ̀rọ̀ wa. Gbogbo àyè tá a bá ti wà ẹ jẹ́ kí Ìwó máa jẹ́ nǹkan àkọ́kọ́ lẹ́mìí wa, ìdàgbàsókè Ìwó. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè tẹ́ ẹ wà ń jọba, ipò wo ni wọ́n tò ọmọ Ìwó sí? Oríṣiríṣi àwọn ipò láti gbọ́ pé wọ́n fáwọn èèyàn tí wọ́n ń ṣe gbá tí wọ́n ń ṣàwo kinní kan nìmásà kinní kan igbá àwo kinní kan. Ẹ̀yin tẹ́ ẹ fi ẹgbẹ́ òṣèlú lẹ̀, ipò wo ni Ìwó wà nínú àwọn tí òṣèlú tí wọ́n ń ṣe ẹgbẹ́ tiẹ̀, ipò wo ni wọ́n tò Ìwó mọ́ ń bẹ̀? Ẹ̀yin ń bí ìlú Ìwó, ẹ má jẹ́ a ṣe gànàgànà mọ́, ẹ má jẹ́ a máa gbẹnu káàkiri lásán mọ́. Ẹgbẹ́ tó bá kà wá kún tó fi ti ìlú tó tì Ìwó síwájú, òun ni ẹ jẹ́ á rí ti ẹ̀ rò. Èmi ò polongo ẹgbẹ́ kankan o, ṣùgbọ́n ẹ jẹ́ á jọ wò ó, ẹgbẹ́ wo ló kà Ìwó kún. Nínú tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí níjọba àpapọ̀, ẹ jẹ́ wọ́n rántí ìlú Ìwó náà. Ṣáà wá lọ́mọ tó kójú òṣùwọ̀n Ìwó ni, a lẹ́nì kankan tó kójú òṣùwọ̀n Ìwó, a lẹ́ni tó kàwé yanjú Ìwó, ṣáà ní ni tó jẹ́ olóṣèlú gan tí ń ṣòṣèlú. Ẹ jẹ́ ó dásìkò bò ní ìsìn, Ìwó ìlú mi kejì, ẹ dákun. Nígbà Ìwó bá jẹ́ ìlú kejì, ṣé ẹ rí ti ìlú Ìwó rò? Ẹ̀yin ọmọ bí ìlú Ìwó, ẹ jẹ́ ń kú ń bẹ̀rùn kán mọ́ ní ọ̀rọ̀ òṣèlú ní sọ. Ẹ dákun ẹ bá wa kún bàbá Olúwo tilẹ̀ Ìwó lọ́wọ́ kí ìlú Ìwó lè tẹ̀síwájú. Bàbá yìí ṣe ń gbìyànjú tí ń sáré sọ́tùn sáré sósì sí ṣe gbogbo ẹ̀. A sì tọ́ra àwọn tán náà tó ń gbé pé kò ní láṣeyọrí. Ẹ ń bá sì dúró pẹ́ ìlú Ìwó ní láṣeyọrí tí ń sọ ni pé kí Ìwó máa lẹ̀yìn. Bí wọ́n bá ti ní kí Ìwó máa lẹ̀yìn, orí ọmọdé orí àgbà nílùú Ìwó gbogbo èpè tí wọ́n bá ń ṣe orí ẹ̀ ni ó máa lọ. Torí pé tí Ìwó bá ga, gbogbo àtàwọn mẹ́rin ṣe kíni, àwa náà máa bá Ìwó ga, àyàfẹ́ tí èrò ọkàn rẹ̀ ò bá dá sí ìlú Ìwó lókù. Ẹ̀yin ojúlówó ọmọ Ìwó, mò ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí mo ń sọ yìí, Yorùbá bọ̀ wọ́n ní ààbọ̀ lásán fún ọmọdé tó bá dé inú ẹ̀ yóò dòdìdì. Ẹ jẹ́ á kún ìlú Ìwó lọ́wọ́. Kò sábúrú ń bi kó o ní, kó o pé kí ni mo tiẹ̀ lè ṣe sí Ìwó gan-an, tòwọ́ tọ́lọ́run bá bùkún tó bù jẹ, tọ́lọ́run bá bù fún ọ tó fún ọ lárísìkì, kí ni mo lè ṣe sí ìlú Ìwó gan-an tẹ́ pé wọn ò ní gbàgbé mi. Ìwọ náà wo nǹkan kan, àwọn tí wọ́n ń ṣe sólà, tí wọ́n ń ṣe náà sólà, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, Ìwó ni wọ́n náà ó ṣe. Ààrẹ ọmọ ìlú ibìkan tó da ọ̀nà, ó dá lọ sílùú rẹ̀. A sì láwọn tó lọ alọ́mọ ọmọ òtọ́pọ̀ náà lágbára tí wọ́n lé fẹ̀tẹ̀ lẹ́kàn tí wọ́n lágbára ti da ọ̀nà. Ẹlòmíì torí ẹ̀sìn pé yẹn torí pé Ìwó jẹ́ ìlú kinní kan, ó torí ẹ̀sìn ó kórìíra ìlú rẹ̀. Ẹlòmíì torí pé bóyá ó kórìíra ọba tó wà ń bẹ̀, òun náà pé òun ò ní ṣe nǹkan kan. Yorùbá ní, àwọn bàbá ní ọ̀rọ̀ lọ̀rọ̀ rẹ bó oroko bó orodò, ibi tó bá ibẹ̀ náà lọ́ọ́ bá. Ìlú ẹ̀ ni ṣe dáadáa lé, torí kò sí bí èèyàn ti fẹ́ sí láyé, àwọn ọmọ rẹ̀ tí wọ́n bá ń bèrè ìlú wọn, wọ́n mọ̀ nílùú wọn ni. Bí ìlú wọn báyìí ṣe rí, wọ́n ó fi sọ̀rọ̀ sí wọn. Bí wọ́n sọ lónìí, wọ́n sọ lọ́la. Ẹ̀yin ọmọ Ìwó, ẹ dákun, àkíyèsí ni o, ojú ò ní tì wá o. Ìtẹ̀síwájú Ìwó ló jẹ wá lógún. Ojúlówó ọmọ Yorùbá, ẹ ṣeun, a tún máa pàdé, ó dàbọ̀.